ese beti o no no to ni anyo mo idide o de ko ba so eyi baba e ko won mo de mora bi le aye se lo eyi na lo niye e ma ba gbe o pe ko si be se pe to laye awon kan le ma fe yin le fun awon te ma fe yin le fun ye ki lo fe so nigba te ba lo se jeje ma sare koja kadara ma pere ni to lo mo pe e ma ti tori to ma je ko pa yan le fun afa ma je ki yan suko de le ko to suko jade ma foruko na pa yan le fun ko si won ta se laye atubo to nbo ni mo to le ya to toju ya ohun to nse mo ya omo e mu a pada se fun abi ni won to ni iya oko to nko oko e against ti ye so wa ko won na bi mo konrin omo ti e na se be o eyi grandma te wa je ki awon iyawo omo yin ni si mi te sha ni aye won dara sha se mo pe ina bi mo obirin ohun te yin na se fun awon iyawo awon omo yin ẹnìkan náà ṣe fáwọn ọmọ yín lé ọkọ fi rẹ lọkọ balẹ̀ ojú èèyàn méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé calm down láàrin 24 hours.